Àdùkẹ́ owó Olúwadámilọ́lá Òrékelẹ́wà Olúyẹmí tí sọjọ́ ìbí lóní gangan mò ń pé òní làyájọ́ ọjọ́ tí mo mọ bí ọ sáyé ànímọ́ dáníkọ́ òjọkọjọ bọ́dún rẹ̀ lóde Òbó Ilé níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ nípínlẹ̀ Kwara níjọba ìbílẹ̀ Èkìtì jẹ́ ń súré bọ̀rẹ̀ lé àwọn bàbá rẹ̀ bí kòkó lówù lẹ́dẹ̀ àwọn kan òkúta rabandẹ méjì lówù lójúde àwọn bàbá tẹ̀yìn lẹ̀ fi ń jọ́mọ olókè méjì takọtabo sẹ́ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn sàmọ́fòye sórin mi gangan ìwọ lọmọ eléré ajílù ọmọ eléré ajífowó gbá pẹ́pẹ́pẹ́ ọmọ alágogo ajílù sámọ dáníkọ ọjọkọjọ ọdún rẹ̀ lóde ọ ti sọdún èyí inú owó ọ wá nífòsìsẹ yìí tí ń bọ̀ lágbára ilé dùnmọ̀rẹ́ ọba òjòjò kí sowó kọ́mọ lè nàjà kókókó lárọ tálẹ̀ àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún ọ ní lágbára Ọlọ́run ọba ṣẹ́ àṣeyí àṣàmọ́dún sẹ̀mí ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún ìtẹ̀síwájú àti ìfọ̀kànbalẹ̀ ńlọ́sí ìmọ̀ọ́sẹ̀ lágbára Ọlọ́run ọba gúnugún kan ekuléwe wádàgbà wádà arúgbó happy birthday to you.